Ẹ kú dédé ìwòye lólùfẹ́ mi, a sì kú òpin ọ̀sẹ̀ tuntun. Ẹ má bínú sí mi pé ẹ ò rí mi ní ọ̀sẹ̀ tó kọjá, ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ tó fi ní mi fi wá fún ìdánilẹ́kọ̀ọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí mo sọ ní ọ̀sẹ̀ méjì tó kọjá sẹ́yìn, mo ní pé kí ni a ti wá sí ètò ìdánidúró nípa òǹkà. Ní òní a fẹ́ tẹ̀síwájú lórí ẹ̀kọ́ wa lónìí, èyí tó sì máa yàtọ̀. Bẹ́ẹ̀ni, kí tó tẹ̀síwájú mo fẹ́ ṣàfihàn ara mi. Fún àwọn tó wò mí nígbà àkọ́kọ́, orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi ni Ọ̀ṣíbìtọ̀ Yéwán Elizabeth. Fún àwọn tí wọ́n sì máa ń wò mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, orúkọ tèmi náà sì ni Ọ̀ṣíbìtọ̀ Yéwán Elizabeth. Àkórí fún ìdánilẹ́kọ̀ọ́ wa tòní ni òwe. Gẹ́gẹ́ bí a ti mọ̀, a nífẹ̀ẹ́ láti máa pa òwe láwùjọ Yorùbá. A sì máa ń lo òwe láti ṣe kíni, láti fi lè ṣàlàyé nǹkan yékéyéké tí a bá fẹ́ lọ tààrà. A máa ń lò ó gẹ́gẹ́ bí ọ̀nà ẹ̀bùrú. Púpọ̀ nínú wa a kò mọ̀ pé kí ni àwọn òwe wọ̀nyí wọ́n ní ìdí. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí òwe Yorùbá wọn ní bí kò bá ní ìdí obìnrin kì í jẹ́ kúmólú. Àwọn òwe wọ̀nyí wọ́n ṣe kíni